jalè àṣìwèrè ló jalè bàbá wọn ló lè mọ ohun tó jalè àníwèrè ló jalè kò tún jalè òye lọ yáwó ni ó padà ó wá fẹ́ lọ sọ ti àlè ní ọkọ àlè bá wálé lọ́sàn gbọ̀ngàn lọ́ba kàn wọ́n lọ́kọ́ bá pa ìwò ni ọlọ́run jẹ́ kí n pa ilé burúkú ẹ̀ ṣé òfin ló máa rí ẹ̀ ìwọ náà fi wá rí ìjà àwọn oníkànnà wá ọ̀rọ̀ nílé ibi tó bá ti bá ní láti sọ àkókò kọ́ máa ṣẹlẹ̀ ó máa yà mí lẹ́nu. Àbíkẹ́ máa pè mí lọ sí bí a bá lọ Àbíkẹ́ máa ra bọ́ọ̀tì fún mi Àbíkẹ́ máa lóun nífẹ̀ẹ́ mi ó jẹ́ ká máa ṣe wọléwọ̀de wọlé mi à ń tó ti ní lójújú mi lọ́wọ́ àti gbọ́ kò rí kò sùn ìyàwó mi àwọn àjọ ṣe wọlé mi ò lè ṣe irú ẹ̀ o láíláí kíní kan gbogbo nǹkan tẹ́ ti ń ṣe láti ọjọ́ ìmọ̀ understand o pé mi ò lè ṣe irú ẹ̀ tèmi ni. kíní kan fún ẹ ó ṣàpèjì lówó fún ẹ pé lọ ronú sí pé mi lórí ìfẹ́ ẹ̀sẹ̀ owó tó fún mi fún mi lè àìníṣòro wọlé fún mi wọlé fún mi wọlé mi ló fún mi. Alábí Akóredé òun ṣe yàn gidi lóṣùpá sórí start yẹn ó dàbí ẹ̀ ǹjẹ́ yóò dà lóòótọ́ àwọn fáwọn sọ pé ìwọ ń ṣolè wọ́n wá fún ẹ lówó o wá mú owó nu envelope o wá ń squeeze èmi tẹ̀wọ́ pé kí wọ́n ti ẹ̀sán kó o ṣe kémi ní oṣù fẹ́ ṣe. ṣé wọn ló lóun nífẹ̀ẹ́ mi àbí èyí. ọ̀rọ̀ yẹn kò lè gbọ́hùn sórí owó tó ń wò yẹn Ọlọ́run máa ń dá àwọn obìnrin lè máa ràn ọkùnrin lọ́wọ́ ọkùnrin lè máa ràn obìnrin lọ́wọ́ tọ́lọ́ bá máa ń ràn yàn lọ́wọ́ Ọlọ́run ló sọ̀kalẹ̀ láti sọ̀rọ̀ àti wá ràn yàn lọ́wọ́ lè gbọ́ tó ń gbọ́ sórí ẹni tó wọ́n wò yẹn olórí ẹlẹ́mìí wà tó ń gbọ́ àfi kó fún afárá kó mi ṣàwọ́ eluko mi ṣe báyìí ṣọ́tọ̀ ṣé ìyàwó mi ò wá lé mọ̀ ṣé kò rí mọ̀. jọ̀ọ́nù sí orí owó ní pàṣẹkùn ìyàwó ẹ̀ tó ń sọ̀rọ̀ nìkan tó ní ìyá Abigail níbí nìkan eléyìí tó wá fún ẹ lówó yìí wà á ti mọ̀ wípé àròlé tó ń wá òun lè mí wá. wọ́n ti ẹ̀dá ìyá Abigail ìbọn lò ilẹ̀kùn tiẹ̀ kò ń gbà láyé láti mú wá. eléyìí náà ń ṣe gbà ìṣòwárí nǹkan tó wá ṣẹlẹ̀ yìí is cause for segregation. ṣé pé kí n gbà fún tí o bá gbà fún jẹ́ kí èmi gbà fún. ṣé o fọwọ́ sí oṣù pọ́ọ̀tì ni. ìyá wa ní sùn ó gbóhùn nǹkan tó kọ́ ní ọjọ́ mẹ́ta yẹn pé èèyàn fọmọṣẹ́ tó fẹ́ máa ṣe bí ọ̀gá mọ̀gá lọ́gà máa fi ọ̀gá ṣeré mọ̀gá lọ́gà máa fi ọ̀gá táyé tí o bá mọ̀ pé wò lè gbà fún jẹ́ kí èmi lọ bá ń pé ojú jíṣẹ́ fún ní ìṣẹ́kù ẹ̀ ní sùn. mi kò láìkí ẹ tó bá dúdú. àdáńgọ́ bẹ̀ fún mi kò láìkí ẹ tó bá dúdú. máa bílíṣì náà. máa bílíṣì kọ́.